ó yá máa gbóhùn lẹ́nu mi, mo fẹ́ délé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ ló ń sọjọ́ ọbí, ó yá gbéra ńlẹ̀ òdìdè, mo fẹ́ kí ilé bàbá tó bí ọlọ́mọ. Èkó nílé fàdà rẹ, Èkó akété, ọmọ arómi sálẹ̀ gbẹlẹgbẹ, ọmọ arọ dẹdẹdẹdẹ tí ó gbọ́dọ̀ já. Èkó akété ìlú ọgbọ́n o, àfíjú wọjà wọn ni gbẹndẹkẹ ọbùn wọjà wọn palẹ̀ ṣìọṣìọ. Àdìó máa gbọ́, àgùntàn sọ́ọ̀lù máa gbóhùn ẹnu mi. Ọmọ dára ó dẹjọ́, eyín fún jowó. Ìwọlẹ̀ ni obìnrin kò lọ́nà tó ń sun gbére ojú. Oníbàdí yóò bájọ́kọ̀ ẹni a sì jálè ẹni. Ǹlẹ́ ọmọ Èkó akété, mo dédú Èkó mo gàgẹ́rẹ́, mo sáré dẹ̀lẹ́sẹ̀ méjì lọ. Àdìó máa gbọ́, àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún, àsoròmọ́rò làwọn àsoròmọ́rò. Èkó nílé yín, òòṣà ní ẹsẹ̀, ẹ ò gbọ́dọ̀ ṣe kútere. Òòṣà ó gbòbí, kútere ó gborí. Àdìó máa gbóhùn ẹnu mi. Àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún, àsoròmọ́rò làwọn àsoròmọ́rò. Àdìó ti sọdún èyí ó tún ṣẹ̀mí ní àṣẹ àṣẹ àṣẹ.